In Jesus' mighty name we pray. Amen. Father, we just thank you because you are our God. You have given us the privilege to be here again to learn at your feet. And I believe you have something special to tell us today. So Lord, we thank you for that opportunity to appear before you in our lifetime. Father, thank you, Lord, in Jesus' name. Amen. Since we are here today, I pray, give us the ears to hear your word and the willing mind to be doers of your word in Jesus' name. Amen. Thank you because you have answered our prayer. Thank you, Jesus. In Jesus' mighty name, we pray. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. We are still considering the title we started last Tuesday. Asinse agbeyewo akori iwasu ti a bere ni ojo isegun ti o koja. The title is Beware of Murmuring. Akori na ni sora fun kikun. I said we are to read 1 Corinthians chapter 10 verses 1 to 13. Mo si so ni ojo na pe o ye ki a ka iwe Corinthians kini ori kewa lati ese ikini de ese iketa la re. But to redeem our time, please read it before next Tuesday because we are still continuing in that on this topic. Sugbon lati ra akoko wa pada e je ki a ka saju ojo isegun ti o nbo nitori pe a o tun tesi waju ninu akori kan na. We can be making referencing to any of the verses that we need there. A le ma ka awon ori eleyi ti o ba jo awon nkan ti a o soro le lori nibe. Last Tuesday, ni ojo isegun to koja, we established the similarity between the Israelites and the Christians in our relationship to God and our journey to the city prepared for us. A se agbeyewo laarin ifirajora ti o wa laarin irin ajo awon omo Israeli ati awa Christiani gege bi ibasepo to wa laarin awa ati Olorun pelu irin ajo wa si ilu ti a ti pese sile fun wa. Jews and Christians have common relationship to God. Awon Jew ati Christiani won ni ibasepo pelu Olorun to jora. As I mentioned last week, gege bi mo ti so ni ose ti o koja, Jews and Christians have common journey that we are passing through to a common place, the same destination. Awon Jew ati awa Christiani a ni afarawe irin ajo ti o jora ni irin ajo si ilu kan na ti a pese sile fun gbogbo wa. The two of us, under different dispensations, we are heading toward the same destination. Awa mejeji labe agbekale ototo ibikan na ni gbogbo wa ni o yori si. Even though the Israelites, they arrived at Canaan, the promised land, that is just a stop over, their earthly heritage, the ultimate place they are going is where God prepared for them. Nítorí bó tilẹ̀ jẹ́ wípé ilẹ̀ Kínání ó jẹ́ ibi tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n dé láti sinmi ní gẹ́gẹ́ bí ibi tí a pèsè sílẹ̀ fún wọn níbi tí wọ́n ti tẹ̀síwájú ìrìn àjò ibi tí wọ́n lọ gangan. The two of us are going to that city that our God prepared for us. Àwa méjèèjì à ń lọ tààrà sí ìlú náà eléyìí tí Ọlọ́run wa tí ó ti pèsè sílẹ̀ fún wa. That is the new Jerusalem. Èyí ni Jerusalem tuntun. In Hebrews chapter 11. Nínú ìwé Hebrew orí kọkànlá. Verse 16. Ẹsẹ̀ ìkẹrìndínlógún. Hebrews 11:16. Hebrew orí kọkànlá ẹsẹ̀ ìkẹrìndínlógún rẹ̀. But now they desire a better country, that is an heavenly. Wherefore God is not ashamed to be called they are God, for he had prepared for them a city. Ṣùgbọ́n nísinsìnyí, wọ́n fẹ́ ìlú kan tí ó dára jù bẹ́ẹ̀ lọ. Èyí ni ti ọ̀run
nitori na ojuko oju won ko ti olorun pe ki a ma pe on ni olorun won nitori ti o pese ilu kan sile fun won. When Jesus was going, he told us that in his father's house are many mansions. Nigba ti Christi Jesu nlo, o so fun wa wipe ni ile baba won opolopo ibugbe lo wa. He said he was going to prepare a place for us. O wipe ohun lo lati lo pese aye sile fun wa. And that after he had prepared a place for us, he will come back again and take us home so that wherever he is, we shall be there with him. O wipe leyin igba ti on ba ti pese aye yi sile fun wa tan, ohun pada bo lati wa mu wa lo wipe nibi ti ohun na wa ki a ba le wa nibe pelu. We are now expecting him. And retire by if he so called, if he so called, you offer a dinner to take us home. Lati mu wa lole. We shall be there in Jesus' name. How de be loruko Jesu, amen. None of us we miss heaven in Jesus' name. Ikankan ninu wa oni padanu orun ni oruko Jesu. We also establish that Israelite contended with Moses and God almost every step of their way to the promised land. As it on fi ese re mole wi pe awon omo Israeli ni gba gbogbo ni won ba Mose wo jaja pelu Olorun lori gbogbo igbese ti Olorun ba ni kan gbe lo si ile leri. If you can read from Exodus chapter 10, 11 to the end, Numbers, you will see a lot of contentions that the people of Israel made in their journey to the promised land. They contended with Moses and God. Je ba le ka iwe Exodus dada ori kewa ati kokanla ti e ka dada e ri gbogbo isise ti awon omo Israeli gbe lati ba Moses wo iyaja loju ona won si ile leri. They did this to the extent that God called them a stiff-necked people. Won se leyi debi pe Mose pe won ni Olorun lile eniyan. So the same way today we can see that Christians are really contending with God and the true ministers that are really saying the mind of God in every step we are going, every message we are making. They are contending with us and God has sent us. Back on ni Christian lodi oni e ori bi won tin wo yaja pelu awon iranse Olorun eleyi ti Olorun gbe kale lati le ma so kan Olorun fun won gege bi agbe kelo kale Olorun ni gbogbo koko ti won ba nse. We have to watch. Anilo lati kesara. I said that the Israelites that contended with God and Moses, they didn't enter the promised land. Mosi je ko di mimo fun yin pe awon omo Israeli ton wo yaja pelu Mose ati Olorun won pe won o de ile leri. Any Christian that contend with God and the minister of God without repentance until death or Jesus comes, he will miss heaven. Mo wa so fun wa pe gbogbo Christian yowu ko ma ba awon iranse Olorun wo yaja lori gbogbo lana to Olorun ba gbe sile fun won ti won ba ronu pe wada won le de orun. It draws my mind that people contend with God because they don't know the mind of God. Awon eniyan won ba awon iranse Olorun wo yaja lori oro Olorun ti won gbo nitori wipe won mo okan Olorun fun won. If they know the mind of God, to ba je pe won mo okan Olorun ni, the way of God, ona Olorun, they will contend with him. Won ni ma ba jakadi. But God says, my thoughts are not your thoughts. Nitori pe Oluwa wi pe ero mi ki se ero yin. My ways are not your ways. Be ni ona mi ki se ona yin. But as Christians in this generation, we are supposed to know the way and thought of God. Be ni gege bi Christiani ni iran ti a wa yi anilo lati mo kan Olorun ati ona re fun wa. Who can tell me the reason? Ta lo le so idi fun mi? Why we as Christians today, we are supposed to know the way and the thought of God. Idi to je pe awa Christiani ti a fi gbodo mo ero ati ona Olorun. Who can tell me? Ta lo le so fun mi? My sister. Yes, very good. Excellent answer. Because Holy Spirit has been given to us. Because we have
the Holy Spirit. We have the Holy Spirit. And this Holy Spirit is God. Our Bible says that the Holy Spirit in us is telling us the mind of God. Therefore, we cannot say we are on the same level with the Israelites. Nítorí náà, a ò lè sọ wípé ìpele kan náà lájọ wà pẹ̀lú àwọn ọmọ Israeli. Anybody that misses heaven under this dispensation will be more punished more than the people of Israel. Ẹnikẹ́ni lábẹ́ ìrántí a wà yìí tí ó bá pàdánù ìjọba ọ̀run, Ọlọ́run ó fìyà jẹ wọ́n ju àwọn ọmọ Israeli gbani lọ. But I pray the grace for us to know the mind of God and follow him, God will give to us in Jesus' name. Amen. Mo wa gbadura nigba na pori ofe lati mo ona Olorun ati lati tele Olorun a fi fun wa ni oruko Jesu. Amen. There is a question that agitates the mind of many people. Awon ibere kan wa eyi ti o ma nda mo kan awon opolopo eniyan. Both Christians and not Christians. Ati Christiani ati awon alaigbagbo. And that question is so critical that without understanding the question, we too, we can easily fall to the same pit that the people of Israel fell. O si je ibere ti o le to je pe ti awa pelu ti oye ibere yi o ba ye wa awa pelu yo subu sinu koto ti awon Israeli na subu si. And that is what we are considering today. Ele ni a wa se agbeyewo loni. What is that question? Ibere na da. Why did God make the Israelites passed through the wilderness when there was an alternative short route? It bere na ni yi pe kini idi re ti Olorun fi je ki awon omo Israeli ko la jinju koja dipo ki o mu won gba abi dipo nitori pe ona alumokoro yi abi ona to kuru lati debe o wa. Listen again to the question. E teti lekan lati gbo ibere na. Why did God make the Israelites pass through the wilderness when there was an alternative short road? Nigba ti o je pe ona kukuru to ya kankan wa, kini idi ti Olorun fi wa mu awon omo Israeli lati la aginju koja? We can understand the reason if we look at the word of God. Oye oro na yo ye wa ti a ba wo oro Olorun. Go with me to Exodus chapter 13. Etele mi ka lo sinu we Exodus ori ketala. Exodus 13 verses 17 and 18. Exodus ori ketala ese ketadinlogun ati ikejidinlogun re. Let us see what Bible says there. Eje ki awon ti Bible so niyin. Exodus 13:17-18. Exodus ori ketala ese ketadinlogun ati ikejidinlogun. It came to pass when Pharaoh had let the people go, that God led them not through the way of the land of the Philistines, although that was near. For God said, lest peradventure the people repent when they see war and they return to Egypt. Verse 18. But God led the people about through the way of the wilderness of the Red Sea. Nígbà tí Pharaoh jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ tán, Ọlọ́run kò sì mú wọn tọ ọ̀nà ilẹ̀ àwọn ará Philistia. Èyí ni ó sá yá nítorí tí Ọlọ́run wí pé kí àwọn ènìyàn má bà yí ọkàn padà nígbà tí wọ́n bá rí ogun, kí wọ́n sì sá padà lọ sí Egypti. Ẹsẹ̀ 18. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn yí lọ lé ọ̀nà ijù òkun pupa. There were two routes. Ọ̀nà méjì ló wà. The first one. Àkọ́kọ́. The route toward the region of the Philistine, that route there is no Red Sea there. Ọ̀nà àkọ́kọ́ ni ọ̀nà tó jẹ́ pé tí wọ́n bá gbà wọ́n já sí ọ̀nà ìlú àwọn ará Philistia níhìn ilẹ̀ gbígbẹ ni kò sí òkun pupa níbẹ̀. And it's very short. Bẹ́ẹ̀ni ó sì jẹ́ ọ̀nà kúkúrú. Within maybe less than 1 or 2 months they will get there. Láàrin bí oṣù kan àbí oṣù méjì wọ́n á débẹ̀. But another route through the wilderness of the Red Sea, that one is longer and they have to pass through the Red Sea. Ṣùgbọ́n ọ̀nà kejì ẹ̀wẹ̀
ona yi je ona okun pupa eyi ti won si la aginju koja won si gbodo gba arin okun pupa pelu. Now why did God then say that Israel to pass through the wilderness of the Red Sea? Ki wa ni ndi re ti Olorun fi pase ki awon omo Israeli ki won gba inu aginju okun pupa koja. The first reason, idi akoko, God made them pass through the wilderness of the Red Sea to prevent Pharaoh and his agent from destroying them. Olorun mu ki awon omo Israeli ko la aginju okun pupa koja lati le daabobo won lowo Pharaoh awota won mogun re lati ma ba pa won run. He didn't want Pharaoh and his agent to overrun his people if they pass through the route of the Philistine. Ko fe ki Pharaoh atawon omo ogun re atawon asoju re ki won pa awon omo Israeli run ti won ba gba ona to ya. Bible says he knows our way. Bible wi pe o mo ona wa. Now God knew that Pharaoh would not be satisfied, that he would pursue them, and if there is no trap for him, he will catch up with them and destroy them. Bẹ́ẹ̀ni Ọlọ́run mọ̀ dájúdájú pé ọkàn Pharaoh le, kò ní tẹ́ Ọlọ́run nígbà tí wọ́n bá lọ, ó ṣeé ṣe kó lé wọn, kó sì bá wọn, kó pa wọn run. And remember when they got to the Red Sea and they saw Red Sea in front, Pharaoh at the back, they started murmuring against Pharaoh, against Moses. Say, he told you, leave us there to suffer. Why did you take us to this place to die here? They began murmuring against Moses and God. Ẹ̀rántí, nígbà tí wọ́n dé bèbè tí òkun pupa, wọ́n rí òkun pupa níwájú, wọ́n wo Pharaoh lẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn sí Mose. Ò bá ti fi wálẹ̀ sínú sí Egypt, tán bá fẹ́ pa wá run, ó tẹ́ wa lọ́rùn kan pa wá run síbẹ̀, èwo ni níyìn tó mú wa wá láti pa wá run síbí? They didn't know the mind of God. Wọ́n mọ ọkàn Ọlọ́run. But in a miraculous way, God parted the Red Sea into two. Ṣùgbọ́n ní ọ̀nà ìyanu, Ọlọ́run pín òkun pupa sí méjì. And he cast darkness over Pharaoh and his host. Ó wá mú kí òkùnkùn kó ṣú biribiri fún Pharaoh àtàwọn ọmọ ogun rẹ̀ kán mọ̀ bá rí wọn. We never knew how many days it may take them to pass through the Red Sea, but something is clear. As long as they were passing through the Red Sea in a very gentle way, Pharaoh and his people, they were sleeping in that place that God cast on them. Àmọ́ iye ọjọ́ tí àbí oṣù tí wọ́n fi kọjá ní jẹ́jẹ́ títí wọ́n fi la òkun pupa kọjá, ṣùgbọ́n ohun tó yé wa ni wípé àwọn Pharaoh àtàwọn ọmọ ogun rẹ̀ nítorí pé òkùnkùn ṣú àwọn ń sùn. Among the Israelites, we have the children about 3-4 years old. We have the pregnant sisters. Even we have mothers that are pregnant, the back, they are carrying one on in the hand. So they pass through the Red Sea in a very slow and gentle way. Nítorí pé àwọn tó la òkun pupa kọjá yìí, ọmọ kékeré ń bẹ nínú wọn, ọdún mẹ́ta sí mẹ́rin, àwọn sisi wà nínú wọn tó lóyún, bẹ́ẹ̀ ni a rí àwọn àgbàlagbà tán dì sẹ́yìn, wọ́n dì sínú, wọ́n tún dì sọ́wọ́. So nítorí ìdí èyí, Ọlọ́run mú wọn la òkun pupa náà kọjá ní jẹ́jẹ́jẹ́. Those avowed enemy that are pursuing you, God, we cast darkness over them in Jesus' name. Amen. Òkùnkùn ìbirimùbirimù yóò ṣú gbogbo àwọn ọ̀tá tó ń lépa yín ní orúkọ Jésù. Amen. They will never catch up with you in Jesus' name. Wọn ò ní lè rí yín mú ní orúkọ Jésù. Amen. By the time God removed the darkness the people of God had passed through the Red Sea, nígbà tí Ọlọ́run fi ká òkùnkùn kúrò lórí àwọn Pharaoh àtàwọn ọmọ ogun rẹ̀, àwọn ọmọ Israeli, àwọn ti la òkun pupa kọjá. God did not close the Red Sea immediately. Ọlọ́run kò wá dí òkun pupa padà ní ẹsẹ̀kẹsẹ̀. It became a trap. Ó fi ṣe páńpẹ́ fún wọn. Pharaoh and his host, they enter into the Red Sea. Pharaoh, ó gbìyànjú láti wọnú òkun pupa. When all of them entered fully, nígbà tí gbogbo wọn lẹ́kúnrẹ́rẹ́ tán ti wá wọnú ẹ̀ tán, God commanded Moses, Ọlọ́run wá pàṣẹ fún Mose, straight your rod back to the Red Sea. Ó yá na ọ̀pá ọwọ́ rẹ sórí òkun pupa yìí. And the Red Sea came together. Bẹ́ẹ̀ ni òkun pupa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Both Pharaoh and his chariot men, they all died
in the Red Sea. Ben ni Farao ati awon omo ogun re gbogbo won won parun won se gbe sinu okun pupa. That was the major reason that God said, I will let these people pass through the Red Sea, not where these wicked people will catch up with them and destroy them. Ni pataki ni yi ti Olorun fi so pe ohun o mu won koja ni aginju ti okun pupa kan mo ba koja ni yangbele ki Farao ko mo ba le won mu ko si pa won run. As Christians, gege bi Christiani, many people are querying God. Opolopo lo nse bi Olorun lere. Why cross? Kilode. Why cross? Kilode agbelebu ti poju. Why can't you leave cross alone and be enjoying our life? Kilode ta ojo agbelebi danu segbe kan ka ma gbadun aye wa lo. But God leads us as Christians through the way of the cross so that no enemy can pursue us on the way of cross and survive it. Ṣugbọn Olorun momo la ona agbelebu isile fun wa ki ota kankan ko mo ba le wa ba. There is no enemy that can ever enter into the way of the cross with us before they reach us. God will send them back or destroy them. Ko si ota kankan ti o le wo ona agbelebu pelu wa eyi ti Olorun ko ni le won pada leyin wa ki won to debe abi ko pa won run. That is why any Christian that is not comfortable passing through the way of the cross is always prey in the hand of the enemy. Idi ni to fi je pe gbogbo Christiani yowu ti won ba fe lati gba ona agbelebu won sere si owo ta ni. One thing is clear. O nkan lo daju. When the enemy see you carry your cross. Nigba ti ota ba ri o to n gbe agbelebu re. They can't touch you. Won le fo kan. Because they know that if they should touch you with that cross, they are in trouble with God. Nítorí pọ́nmọ̀ wípé tí wọ́n bá fọwọ́ kàn ọ́ pẹ̀lú àgbélébu yìí, wọ́n kàn jàngbọ̀n pẹ̀lú Ọlọ́run. The first thing that Satan will do, he will first convince you to throw away your cross. Once you throw away your cross, then he can now come in and attack. Ohun kan tí Sátani lè ṣe náà ni wípé kó tàn ọ́ láti ju àgbélébu rẹ̀ dànù. Nígbà tó bá ti wá gbà láti ju àgbélébu rẹ̀ lẹ̀tàn, nígbà náà ni ó wà súnmọ́ ọ tí ó sì rí ọ mú. No matter the situation, kò sí bí ó ti lè wù kó rí. No matter how heavy your cross may be, bí ó ti wù kí àgbélébu rẹ kí ó lágbára tó. Please don't throw away your cross. Yọ̀ má ṣe gbé àgbélébu rẹ lẹ̀. Pray for more grace to carry your cross. Gba àdúrà fún orí ọ̀fẹ́ púpọ̀ sí láti gbé àgbélébu náà. I pray we shall not throw away our cross in Jesus' name. Mo gbàdúrà wípé a ò ní ju àgbélébu wa dànù ní orúkọ Jésù, àmì. The second reason why God led them to pass through the way of the wilderness of Red Sea. Idi ti Olorun fi mu ki awon omo Israeli ki won la aginju okunkun pa koja lo si ile leri. He did this for them so that they will not go back because of the fear of the Philistine. Ni o se leyi lati mo mu ki okan won ki o pada nitori iberu awon omo Philistine. Philistines are on the way through that short route. Awon ara Philistine won wa ni oju ona ti o kuru. And they are great warriors. Be ni won si je o jagunjagun la. And God did not want the Israelites to go back because of the fear of the Philistines. Be ni Olorun ko fe ki awon omo Israeli ko sa pada nitori iberu awon omo Philistine. Because if they saw the Philistines and they attempted to go back, there was no barrier for them. They could go back easily, even forget that Pharaoh may pursue them. Nítorí wípé ó mọ̀ wípé tí wọ́n bá dé abẹ́ ìbẹ̀rù àwọn ará Philistine, tí wọ́n bá fẹ́ lé wọn padà sí Egypt, kò sí nǹkan kan tó lè dí wọn lọ́wọ́, kò sókun pupa, kò sí nǹkan kan kíákíá, ni wọ́n tètè sá padà lọ sí Egypt. And that is why God in his mercy and wisdom made them to pass through the wilderness of Red Sea. Nítorí náà nínú àánú àti ọgbọ́n Ọlọ́run òun ló fi gbà wọ́n láyè láti la òkun pupa kọjá. It's not that there was no enemies along that route. They fought many enemies because as soon as they left Red Sea, they fought Amalek at them. Kì í ṣe wípé bóyá kò kúkú sí ọ̀tá kankan ní ọ̀nà tí òkun pupa náà, nítorí kété tí wọ́n kúrò ní bèbè tí òkun pupa, wọ́n bá àwọn ará Amaleki lọ́nà, wọ́n sì bá wọn jà. But one thing is clear. Ṣùgbọ́n nǹkan ló dájú. At that stage, ní ipele yìí, they cannot venture to go back. Kò sí ọ̀nà fún wọn láti padà mọ́. If they venture to go back,
God cannot part the sea for them again. Tó bá jẹ́ wípé ọ̀nà wà fún láti padà, Ọlọ́run kò ní ṣe ètò rẹ̀ fún wọn. Even Moses cannot even follow them to part the sea again. Mose ò tiẹ̀ nílé tẹ̀lé wọn láti lè pín òkú pupa níyà. So they have no choice than to be marching forward. Wọn wá ní ìyàn kankan mọ́ ju pé kán máa tẹ̀síwájú lọ. We Christians. Àwa Kristẹni. The way of the cross is our way back to heaven. Ọ̀nà àgbélébù, òun náà ni ọ̀nà tààrà ti wá sí ọ̀run. And we used to sing a chorus. A máa ń kọrin nǹkan. I have chosen that way. I have chosen that way. I have chosen that way. That way of holiness. So we have chosen that way. Wípé àwa ti yan ọ̀nà náà. There is no turning back. Kò sí wípadà sẹ́yìn. The reason is that once you enter through the cross and you are marching on, if you are God, there is no room for you to go back again. Nítorí pé tí wọ́n bá jẹ́ ọmọ Ọlọ́run tí ó wọ ọ̀nà àgbélébù náà tó sì ń tẹ̀síwájú, kò sí ọ̀nà láti padà sẹ́yìn fún ọ. Those who attempt to go back after entering the way of the cross, they either turn right or turn left, and as they do that, they are entering to the ditch of this world. Nítorí náà àwọn tí wọ́n bá gbìyànjú láti gba ọ̀nà ọ̀tún àbí lọ́nọ́sì láti padà láti kúrò nínú ọ̀nà àgbélébù nínú kí wọ́n ṣubú sí kòtò àbí kán padà sínú ayé. And once they enter into the ditch of this world, the ditch will swallow them up, and for them to come back will be difficult. Nítorí náà tí wọ́n bá sì ti wá ṣubú sínú kòtò yìí, ìyẹn á gbé wọn mì àti wá padà sí ọ̀nà àgbélébù. A ṣòro fún wọn. On the way of the cross. Ní ọ̀nà àgbélébù. For those who are really there. Fún àwọn tí ó wà níbẹ̀ lójúlówó. No wicked people along that way that can threat them to go back. Kò sí èèyàn búburú kan tó lè dẹ́rù bà wọ́n láti padà sẹ́yìn. The mystery is this. Ìjìnlẹ̀ náà nìyí. On that way. Ní ọ̀nà náà. No wicked people. Kò sí ẹni bí níbẹ̀. As we even read in Isaiah 35. Gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé àsáyà orí 15. But along the route. Ṣùgbọ́n ní àwọn ọ̀nà. Are wicked people. Àwọn ọ̀nà àwọn èèyàn búburú wà níbẹ̀ rẹpẹtẹ. Even Satan. Kódà Sàtánì pẹ̀lú. Roaring as lion. Àwọn tí wọ́n ń hó ramúramù bí kìnìún. Now if you focus. Tí a bá wá ní ìdojúkọ. And you are not looking on to right or left. Wípé a ò ní wo ọ̀tún àbí òsì. And you are looking on to Christ. Bí a ní ìlẹ̀ ìfojúsùn Jésù Kristì. You will not be bothered by the roaring lion on the right or the left. Kò ní kàn ọ́ pẹ̀lú kìnìún tí ń búramúramù bóyá lọ́tún àbí lọ́sì. The threat of wicked people on the right or the left can never harass you because you are focusing on Christ. Àwọn èèyàn búburú tó ń búramúramù lọ́tún àti lọ́sì wọn tiẹ̀ nílè dẹ́rù bà ẹ́ nítorí pé ìwọ ń wo Jésù Kristì tààràrà. Christ is always before us. Jésù Kristì ó ń wà níwájú wa ní ìgbà gbogbo. Once we are on that way. Nígbà tá bá ti wà lọ́nà yìí. Christ is waiting for us at the end of the road. Jésù Kristì ó wà lẹ́yìn àgbélébù náà. As long as you are looking at him. Nígbà tó jẹ́ pé òun la ṣì ń wò. There is no wicked people right or left that can roar and threaten us. Kò sí ẹni ibi lọ́tún àbí lọ́sì èyí tó lè máa búramúramù tó lè ṣẹ̀rù bà wá. Let me explain to you further. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú láti ṣàlàyé dáadáa. There is no perfect church. There is no perfect church on earth. Kò sí ìjọ tó pé ní ayé. The same church, we have evil people, we have wicked people, we have good people. Ìjọ kan náà ni a ní ẹni rere, a ní ẹni búburú. But the way to heaven. Ṣùgbọ́n ọ̀nà sí ọ̀run. And the way to hell. Àti ọ̀nà sí àrùn àpáàdì. Both narrow and broad way. It's not that those in the world are already on the broad way. In the church, we have people on the broad way, there are people on the narrow way. Ọ̀nà tóró àti ọ̀nà. Same church. Ọ̀nà tóró àti ọ̀nà gbòòrò ló sì ń bẹ. Kì í ṣe pé àwọn tí ń bẹ nínú ayé nìkan ló ń rin ọ̀nà gbòòrò. Ọ̀nà gbòòrò náà ń bẹ nínú ìjọ Ọlọ́run tí àwọn kan tí wọ́n pinnu láti rìn. Anybody in the church. Ẹnikẹ́ni nínú ìjọ Ọlọ́run. No matter his position. Ipò yòówù kó wà. No matter his color. Bó tiẹ̀ ti wù kí kọ́là rẹ̀ nípọn tó. That is not living only life. Èyí tí ò gbégbé ayé wà mímọ́. That is not broken and crucified. Èyí tí ò tí gbó palẹ̀ kí ó sì fira ẹ̀rú bọ. Is on the broad way. Ó wà ní ọ̀nà gbòòrò. Yet in the church. Síbẹ̀ nínú ìjọ Ọlọ́run. But those who have chosen
Christ. Ṣùgbọ́n àwọn tí ó ti yan Kristi. Who are broken. Àwọn tí ó ti gba ìwó palẹ̀. Who are new creature in Christ. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀dá tuntun nínú Kristi. They are on the narrow way. Àwọn ni ó wà ní ọ̀nà tóóró. In the same church. Nínú ìjọ kan náà. But if those on that narrow way focus on Christ, nobody can intimidate them to go back. Ṣùgbọ́n àwọn tó ń gbà ní ọ̀nà tó ròyìn nínú ìjọ tí wọ́n bá ń wo Jésù Kristì nìkan, kò sí ẹni tó lè ṣẹ̀rùbà wọn láti padà. Nobody can convince them to shift to the broad way. Kò sí ẹni tí ó lè tàn wọ́n láti tẹ̀ sí ọ̀nà gbòòrò. They will tell them. Wọ́n á sọ fún wọn. I have chosen this way. Èmi ti yan ọ̀nà ìyè yìí ná. No turning back. Kò sí ìyípadà. Mo ti yan ọ̀nà ìyè yìí ná. Rárá kò yí padà. Jésù lọ́nà ìyè náà tó lọ sílé ogó. Oh, my God will help us to reach home at last in Jesus' name. Ọlọ́run òkùnkùn ràn wá lọ́wọ́ láti dé ilé yìí nígbẹ̀yìn lórúkọ Jésù, amen. The third reason. Ìdí kẹta. That God made them to pass through the wilderness of Red Sea. Èyí tí Ọlọ́run fi mú kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó la ijù kọjá pẹ̀lú okùn pupa. They were to be refined in the furnace of afflictions in the wilderness. Ọlọ́run fẹ́ sọ wọ́n di titun àti alágbára nínú iná ìpọ́njú ní aginjù. They were to be refined. A fẹ́ sọ wọ́n di iná. In the furnace of afflictions in the wilderness. Ọlọ́run fẹ́ tún wọn dá nínú iná ìléru ti ìpọ́njú ní aginjù. Can you remember that these people, they spent 430 years in Egypt. Àwọn wọ̀nyí wọ́n lo irinwó ọdún àti ọgbọ̀n ní ilẹ̀ Egypti. Those who really knew God, they have died. Àwọn tó ní ọmọ Ọlọ́run wọn ti kú. So there are many rough edges in their lives. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn rough edges, ìwà tí ò da. Ìwà tí ò da ló yí wọn ká. They had to be seasoned. They are to be refined. Ó yẹ kí a gbọn gbogbo ìwà yìí kúrò nínú wọn kí a sọ wọ́n di titun. A gbúdọ̀ bẹ́ wọn. A gbúdọ̀ kàn wọn kí wọn kó lè di ẹni tí Ọlọ́run fẹ́. So they must be refined. A gbọ́dọ̀ pọ́n wọn. Let us read what the Bible says about this. Ẹ yẹ ká ka nǹkan tí Bíbélì sọ nípa èyí. Psalm 66. Ìwòrin Dáfídì orí kẹrìndínláàádọ́rin. Verses 10-12. Ẹsẹ̀ kẹwàá dé ìkejìlá. Psalm 66 verses 10-12. Orin Dáfídì kẹrìndínláàádọ́rin ẹsẹ̀ kẹwàá àti ìkejìlá rẹ̀. For thou, O God, has proved us. Thou hast tried us as if I tried. Thou broughtest us into the net. Thou laidest affliction upon our loins. Thou hast caused men to ride over our heads. We went through fire and through water, but thou broughtest us out into a wealthy place. Ọlọ́run, nítorí tí ìwọ ti rídi wa, ìwọ ti dán wa wò, bí a ti dán fàdákà wò, ìwọ mú wa wọ inú àwọn, ìwọ fi ìpọ́njú lé wa ní ẹ̀gbẹ́, ìwọ mú àwọn ènìyàn gún wa ní orí, àwa ń wọ inú iná àti omi lọ, ṣùgbọ́n ìwọ mú wa jáde wá bí ibi ìrora, wá sí ibi ìrora. God refined them. Ọlọ́run pọ́n wọn. He remodeled them. Ó tún wọn ṣe. For them to get to a wealthy place. Kí wọ́n ba lè dé ibi ìrora. The promised land that was flowing with milk and honey. Ilẹ̀ tí ó ń ṣàn fún wàrà àti fún oyin. The same way we Christians, we are being refined through the persecutions and afflictions we are facing. Bákan náà, àwa Kristẹni lóde òní, à ń tún wa pọ́n nípa ìpọ́njú àti inúnibíni èyí tí à ń dojú kọ. That was the message of the last two Sundays now. Ó jẹ́ ìwàásù tí a wà ní ọjọ́ Sunday méjì sẹ́yìn báyìí. So we are being refined. Torí náà, à ń pọ́n wa. In the furnace of afflictions. Nínú iná wàhálà. Furnace of persecutions. Nínú iná inúnibíni. If anybody should tell you, once you become a Christian, your road will be smooth, no suffering, no this and that. He's telling lie. Bí ẹnikẹ́ni ó bá wá tán ọjẹ́ tí ó sọ fún ọ wípé nígbà tó bá ti di Kristẹni, kò sí wàhálà, gbogbo ọ̀nà rẹ yóò mọ lọ níyìn. Ó ń tàn ọjẹ́ ni. Those who are saying, may I no go suffer, na lie.
awon to so pe iya oni ja won oni ro ni. God says in this world you have tribulation. Ninu aye e o ni iponju. If they persecute me, o ta ba le senu ni bi ni si persecute you. Won senu ni bi yin sent yin pelu. God says Paulu wi pe the great tribulation we are entering heaven. Pelu iponju nla ni a wo ijoba Olorun. He says further, o tun tesi waju, whoever want to live godly life in this world, he suffer persecution. Eni keni to ba fe lati gbe igbe aye iwa mimo ninu aye buburu yi o, yo la inu ni bi ni koja. Tell me, e wa so fun mi, is God wicked? Se Olorun buru ni? If the Sunday message to Sunday ago, you understand them, I don't to explain this one further. To ba ye pe ninu iwasu ti ojo Oluwa pe o ye yin dada ni, ko ye ka tun tesi waju ninu eyi mo. If you don't understand, go back, it's on YouTube. Go and load it and listen, then you can understand better. To ba je wi pe ko ye wa je ki a pada ki a lo wo lori foran ka teti si yo ye wa dada. We came out of the world. Awa sinu aye. We are rock gold. Adura. A jade ninu aye. A je wura ti ko ti wulo. Those in it. So we now enter to the kingdom of God. Awa wonu ijoba Olorun. We must be refined. Agbodo la ina koja. Before we can fit into this way. O to di pe ona yi in ato si wa. We be refined through the fire of affliction. Nitori na mo wa ninu ina wahala binu ni bini. So that we can reflect the image and glory of God. Ke abale gbe aworan ati amuye Olorun wo. Those enemies that are persecuting us, they are enemies of the cross. Awon ota wa awon ti won senu ni bini si wa won je awon ota gbelebu. Satan knows. Satani mo. As long as you are carrying your cross, niwon gba ti o ba n gbe agbelebu re, he cannot touch you. Ko le fowo kan o. As long as you are carrying your cross, niwon gba ti o ba n gbe agbelebu re, if you can manage to cross to kite to the gate of everywhere you die, nigba to ba le gbianju lati gbe de enu ona ijoba Orun to ba ku, you be allowed in. A gba wole. As long as you are still carrying your cross on the day of rapture, ni won gba to ba le gbe agbelebu re titi di ojo igba soke, you are going with Christ. O ba Jesu lo. He doesn't want to be with that cross. He doesn't want to be with that cross. He want to take the cross away from you. O fe gba agbelebu yi kuro lowo wa. He will entice you with money. Satani awa bere sini fi owo tan wa. He enters with worldly things. Ati awon aye yi tan wa. For you to drop your crown. Fun lati your cross. Fun lati jo agbelebu re danu. So don't throw it away. Nitori na ma se sonu. In 1 Peter 5:10. Ninu we Peteru kini ori kewa. 1 Peter 5:10. Peteru kini ori karun ese kewa. Bible says. Bibeli wi pe. But the God of all grace, who had called us unto his eternal glory by Christ Jesus, after that he have suffered a while, make you perfect, stabilize, strengthen, and said to you. Olorun ori ofe gbogbo ti o ti pe yin sinu ogo re ti ko ni pekun ninu Kristi Jesu, nigbati eyin ba ti jiya die ohun ti kara re yo si se yin ni ase pe yo fi ese yin mule, yo si fi fun yin ni agbara, yo fi idi yin kale. Our suffering this world is temporary. Iya wa ninu aye yi fun igba kukuru ni. Even if you live for 1000 years, o da bi o tile gbe egberun odun laye, it's temporary compared to eternity. Igba kukuru ni lati fi se afiwe ti ijoba Orun ayeraye. He said he suffered a while, iya na fun igba die, so that he will make us perfect. Iya yi le je wa fun igba die, awa so wa ni awa mu wa pe, without passing through this fiery furnace of afflictions, we cannot become perfect. Lai se pe o ba mu wa la ina iponju ikoja pa o le pe, we cannot become a stable Christian. Oluwa re o le di Christiani ti o duro dede. We cannot get the real strength to run the race to the end. Be ni a o si ni le gba okun lati gbe lati le gbe sire na dopin. It is in the school of affliction that the Christians are molded. Ninu ina iponju ni awon ojulowo Christiani ni won tin di alagbara ni won si n pe. If you see butt brick, brick tafina yan is stronger than this one we are using now. Put bullet at it, it will send it back to you. The brick tafina sun o ma n le debi pe teyan ba
ju nkan ti a da pada si yan. So when we are molded and refined in the furnace of affliction, we become don't touch for enemy. If he shoot arrow at us, it will burst back on him. Tori na nigba ti a ba mo wa ti a pon wa ninu ina iponju ti a duro dede bi ota ba ta ofa si wa pada lo ba won ni. I pray God will help us to continue in this way to the end in Jesus' name. Mo gbadura pe Olorun ran wa lowo lati ma rin wa ni ona yi titi de opin ni oruko Jesu. The fourth reason. Idi kerin. Why God made them to pass through the wilderness of Red Sea. Ti Olorun mu won la aginjokun pupa koja. God wanted them to develop passion for his word only. Olorun fe ki won ni ife si oro re nikan. He wanted them to develop passion for his word only. O fe ki won ni ife si oro ti re nikan soso. They can only do that if they have passed through the Red Sea, wilderness of Red Sea, and they have seen how God's word have been manifested and established. Won le se leyi nigba ti won ba la aginjokun pupa koja eyi ti won si ri bi awon oro ti Olorun so bi o se wa si imuse. Deuteronomy chapter 8. Iwe Deuteronomy ori kejo verses 2 and 3. Ese keja ti keta. Deuteronomy 8 2 and 3. Iwe Deuteronomy ori kejo ese keji si keta. And thou shall remember all the way which the Lord thy God led thee these 40 years in the wilderness to humble thee and to prove thee to know what was in thy heart, whether thou wouldest keep his commandment or no. Verse 3. And he humbled thee and suffered thee to hunger and fed thee with manna which thou knowest not, neither did thy fathers know, that he might make thee know that man does not live by bread only, but by every word that proceeded out of the mouth of the Lord that man lives. Iwọ ki o si ranti ona gbogbo ti Oluwa Olorun re ti mu orin ni aginju lati ogoji odun yi wa lati re osile ati lati dan owo ati lati mo nti o wa ni aya re bi iwo pa ofin re mo bi be ko ese keta o si re osile o fi ebi pa o si fi mana bo ti iwo ko mo be ni awon baba re ko mo ki o le mu omo pe eniyan ko ti pa onje nikan wa laye bi ko se nipa gbogbo oro ti o ti enu Oluwa jade ni eniyan wa laye. So God wanted them to know that only by my word you can survive. Olorun fe ko di mimo fun won wi pe nipa oro mi nikan ni e fi le ye. And he wanted to desire that word passionately so that they can continue to be with him and grow through the world. O si fe ki won mu oro yi ki won mo ni ti kara won ki won ba le wa pelu re pelu oro re. In our dispensation. Ni akoko ran wa yi. Under the New Testament. Ni abẹ majemu tuntun. The Lord command us to desire the sincere milk of the word as newborn babes that we may grow thereby. Olorun fe First Peter 2:2. Olorun fe ki a fe wara eleyi ti o ye koro eyi ti ko ni adalu rara eleyi wa ninu iwe Peteru kini. He wants us as babies desire the milk of their mothers. We should desire the sincere milk of the word of God. O fe gege bi omo owo tuntun pe ki a fe wara eleyi ti o je ojulowo eyi ninu eyi ti nse oro Olorun. That we can grow by the word. Ki ayika ba le dagba nipa oro Olorun. The only word of God that can make us to grow is undiluted sincere word of God. Oro Olorun nikan soso eleyi ti ko ni adalu oni a fi le dagba. Any contaminated word will suffocate one spiritual life. Gbogbo oro yi ti o di baje awon oro ti ko da awon adalu oro yo fun aye eniyan pa ni. The grace therefore to always desire the sincere milk of the word of God, God will give to us in Jesus' name. Amen. Nitori nori ofe lati ma fe wara titun iti se Olorun ojulowo wara Olorun a fi fun wa ni oruko Jesu. Amen. Number 5. Karun. The fifth reason why God made Israel to pass through the harder route. Aidi ikarun ti Olorun fi mu ki awon Israeli ki o la ona ti o le koja. He did this so that their faith would develop. By seeing the actions
of God against their enemies. O se leyi lati ru igbagbo won soke nigba ti won ba ri awon ise ti o se bi o se ja lo se ba awon ota won ja ni aginju. God saw the enemies along that route. God saw the enemies along that route. Olorun o pa awon ota run ni ona ti won to. O ri awon ota ni ojo ona yen sibe o ni kan bible lo. You know, bible mi na so Olorun di ju ni se bi so pe ori na o ri won o ri awon ota won sugbon kan to de be o ti bori won fun won. So he saw the enemies yet he say pass through the place. Ori awon ota won sibe o si mo la ona na koja. The reason is this: he wanted his people to say, if God can do this, he can still do it for us, even the promised land. Ohun idi pataki ni wipe Olorun fe ki won mo pe ti Olorun ba le se ile ati se tohun pe Olorun papa yo le se ju be lo fun won nigba tan ba de le leri. There are many nations they conquered along the route. Opolopo awon orilede ni won segun re ni oju ona won. This was to motivate them to have faith so that they can destroy the inhabitant of the promised land. Eleyi o fe ki ru igbagbo won soke lati ni igbagbo ti won ba de ile leri tan ki won le pa gbogbo awon ota to ngbe iberun. Only Joshua and Caleb got this fact. Joshua ati Caleb ni Olorun fi idi yi han. They were the only one that had the faith. Awon meji yi nikan ni won ni iru igbagbo yi. When others were saying we cannot go to the promised land because there's giant there at the Anak, Caleb and Joshua said, no, we are going there. Our God is with us. The rest of those people, they are departed from them. We are possessing the land. Let's go at once. Don't rebel against God. Nígbà tí gbogbo àwọn ìyókù tí wọ́n sọ pé àwọn ò lè dé ilẹ̀ yìí o, wípé àwọn òmìràn wà níbi àti àwọn Amaleki, pé wọ́n pa àwọn run ni Caleb àti Joshua wípé rárá, Ọlọ́run wà pẹ̀lú wa yóò sì ṣẹ́gun wọn fún wa. Nítorí ìdí èyí ni wọ́n fi lè dé bẹ́ẹ̀. In the book of Deuteronomy chapter 7. Ìwé Deuteronomy orí keje. Verses 16 to 18. Ẹsẹ̀ kẹrìndínlógún àti títí dé ìkejìdínlógún. Deuteronomy 7:16-18. Deuteronomy orí ìkeje ẹsẹ̀ kẹrìndínlógún dé ìkejìdínlógún. This is the validatory message of Moses to them. Eléyìí jẹ́ ọ̀rọ̀ Mose sí wọn. Thou shalt consume all the people which the Lord thy God shall deliver thee. Thy eyes shall have no pity upon them, neither shalt thou serve their gods, for that will be a snare unto thee. 17. If thou shalt say in thy heart, these nations are more than I, how can I dispossess them? 18. Thou shalt not be afraid of them, but shalt well remember what the Lord thy God did unto Pharaoh and unto all Egypt. Ìwọ sì run gbogbo àwọn ènìyàn tí Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ, ojú rẹ kò gbọdọ̀ ṣàánú fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sin àwọn òrìṣà wọn, nítorí pé ìdẹ̀kùn ni èyí yóò jẹ́ fún ọ. 17. Bí ìwọ bá wí ní ọkàn rẹ pé àwọn orílẹ̀-èdè wọ̀nyí pọ̀ jù mí lọ, báwo ni èmi ó ṣe lé wọn jáde? 18. Kí ìwọ kí ó má ṣe bẹ̀rù wọn, ṣùgbọ́n kí ìwọ kí ó rántí dáradára ohun tí Olúwa Ọlọ́run rẹ ṣe sí Pharaoh àti sí gbogbo Íjíbítì. It's a pity. Ó ṣe ni láàánú. They didn't learn from history. Wọn kọ́ nínú ìtàn tó ṣẹlẹ̀. Their faith did not develop in spite of the actions of God. Lórí gbogbo nǹkan tí Ọlọ́run ṣe tí wọ́n sì rí, wọ́n tún kùnà. As Christians, gẹ́gẹ́ bí Kristẹni, it's not that God has saved us from Satan and the household wickedness. Ó yẹ kí a mọ̀ pé Ọlọ́run lè gbà wá lọ́wọ́ Sátani àti gbogbo àwọn ọ̀tá ìdílé. The moment we became Christian, ní kété tá a di Kristẹni, we have been delivered from the bondage of Satan, a ti gbà wá kúrò lọ́wọ́ èdè Sátani, and the household wickedness, àti àwọn ọ̀tá ìdílé. This is supposed to make our faith strong. Eléyìí ó yẹ kí ó jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó lágbára. Any giant on our way, we say yes, we are defeating them. Wípé gbogbo àwọn òmìràn tó lè dúró sójú ọ̀nà wa, a ó borí wọn dandan. That is in our church anthem. Eléyìí ó wà nínú orin ìjọ wa. We are defeating
pretty or giant on our way. Not by our power, not by our mind, but by the Spirit of God, by the faith in God, all the giant waiting for us along this way. By the special grace of God, we are defeated them in Jesus' name. Rise up and call unto God. Tell God, give me the grace to defeat all the giants on my way. Faith to continue on this narrow way. Faith to keep on carrying my cross. Faith to remain in Christ forever. Give to me, O Lord. I don't want to murmur along this way. Whatever you say I should do, I will do it. Anywhere your servant lead me, I will go. I won't murmur. I will never complain. Help me, O Lord. I have known this way. I don't want to go back. Enemy cannot send me back. The world cannot send me back. Satan cannot send me back. Problem cannot send me back. Afisha cannot send me back. No giant can send me back. I will continue. I will continue. I must make it to heaven. Help me, O Lord. On that great day, when the trumpets are sound, make me worthy, O Lord. I will praise in the world. I will praise in this world. I will make effort at last. Pray unto the Lord. Lord. Lord.